Bùkọ́lá ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. Fọláṣadé ṣọdún ayọ̀ o gbogbo ayé ló ti gbọ́ o. àwa taṣọ ọdún yìí a ṣètò mìíràn sí i. àwa taṣọ ọdún yìí a ṣètò mìíràn sí o. Bùkọ́lá ṣọdún ayọ̀ gbogbo ayé ló ti gbọ́. tọdún bàbá gbé láyé àgbẹ̀ àmọ́ dúpẹ́ lọ́wọ́ àrò. tọdún bàbá lùkò láyé àmọ́ dúpẹ́ lọ́wọ́ òsùn. tọdún bàbá lékelèké láyé o àmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀fún. Adébùkọ́lá Fọláṣadé ó tún ti pé 50 náà nù. àyà owólabí ṣàmọ́ dúpẹ́ lọ́wọ́ orí tó dá ẹ sí. àwọn tẹ́ẹ̀jọ jójó ẹgbẹ́ òsì láyé mọ́ Fọláṣadé ọ̀pọ̀ ti kú o ọ̀pọ̀ ti lọ. ọlọ́run ọba ló tún dẹ̀ sí tó tún fi lọ́dún. ọjọ́ yí gbìrìgbìrì ọjọ́ dọ̀sẹ̀ ọ̀sẹ̀ yí gbìrìgbìrì ó dóṣù. oṣù yí gbìrìgbìrì ó tún dọ̀ọdún o. ọjọ́ orí ẹ̀tún lẹ́kan náà nù. ọmọ wọn ní Ìjẹ̀bú alárẹ̀ ọmọ eré nìwà. ọmọ bàbá Tádé ọ̀run rèé o. bàbá Tìmú Adéwùmí ọmọ ìyá Ìjẹ̀bú àgbà. àbúrò pòfẹ́sọ̀ àbúrò big mummy tí ń jẹ́ Fọlákẹ́. àbúrò sisi nurse tí jẹ́ ya mẹ́ta. ẹ̀gbọ́n senior accountant tí jẹ́ Abísọ́lá. aya wọn nínú láyé olùpọ̀nà kúkú ní aya prince Matthew Owólabí. tí bíbí sóyè tí ó jọba ta ìjọba kọ́ yóò jọba. ìyá junior accountant tí ń jẹ́ ọmọ Fọlárìn. ìyá akitẹ́ẹ̀tì Olúwayọ̀mí tí ń jẹ́ Michael. ìyá bàbá of the house tí ń jẹ́ ẹ̀rí Olúwapọ̀ marvelous. màmá mi Adébùkọ́lá Fọláṣadé o ti ṣọdún èyí náà. ayọ̀ Owólabí kórìíjà ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ ọba. ọkọ rẹ̀ Matthew Owólabí àtàwọn ọmọ ló gbé mi débí tó fi dórí agboolé láàyè lólùpọ̀nà nípínlẹ̀ Ọ̀ṣun. gbogbo wọn pátá ní kínkì ẹ kú ọdún. wọ́n ní wàá gbó bí olú gbogbo ti gbó láyé wàá gbó bí olú gbogbo ti rí gbó. Matthew Owólabí ọkọ rẹ̀ ó lárẹ̀wá lóbìnrin kúkú láyà àwọn oníwọlé yín fún jòwé yín mẹ́nu gbá arágbáṣọró. àrẹ̀wò obìnrin tí ń dọ́kọ rẹ̀ lọ́rùn. Adébùkọ́lá Fọláṣadé ayọ̀ Owólabí kò sígbà tí wà ló láyé. ó ní mọ́sáré ọmọ kó tó dìbò lọ lágbára lọ́wọ́ ọba. ọmọ wọn níjẹ̀bú alárẹ̀ ọmọ eré nìwá. èmi sàlámọ̀ kí n tó wọnú ilé bàbá rẹ̀ lọ. ọmọ aládìẹ ògbógbò mọ̀gà tí ìfẹ́ yìí tí ẹ̀yẹ kí n gbé bí àwo. ọmọ adìẹ gbó olókun ògbó líìlì àrò òrokun ara òradìẹ ọmọ níṣe lọ̀yọ̀yọ̀yọ̀. ọ̀yọ̀yọ̀ mọ́mọ́ yìí tí ń ṣe ni òkúkú lè pani nínú ilé bàbá rẹ̀. ọmọ dúdú lè mọ bẹ́ẹ̀ sè pupa tọmọ sí òkúkú súnlé. Adébùkọ́lá ọmọ rẹ̀ yẹ ń moroko tẹ ẹyẹ kúkú ti fò lọ. Ìjẹ̀bú nínáwó dọ́là kéèpó tó kówó dé kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá ló lówó lọ́wọ́. Ìrìn Ìjẹ̀bú owó, ìsọ̀rọ̀ Ìjẹ̀bú owó, gíga Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, ilẹ̀ Ìjẹ̀bú ọmọ eré nìwá. ó ti ṣọdún èyí náà lágbára Ọlọ́run ọba. ẹ̀mí tó ṣe 50 láyé á ṣe 60 wá ṣe 70 lókè èèpẹ̀ wá ṣe 80 wá ṣe 90 wá ṣe 100 wá ṣe 120 lókè èèpẹ̀ lágbára Ọlọ́run ọba. òní báwọn bùrìnbùrìn kọ́ báwọn jíjòyà. tó o bá ti jí ire tó o bá ti sùn ire báyìí lójú owó rí. happy birthday to you o Adébùkọ́lá Fọláṣadé aya Owólabí. lágbára Ọlọ́run ọba kórìíjà ó ṣe tẹ̀mí sí i. tán bá bí ẹ léèrè pé ta ló kí ẹ kú ọdún jẹ́ ọmọ yé wọn. àmọ́ ò lè mí jẹ́ ìwọ ní mi olódù ọba ọmọ atẹ́nigbọrẹ.